Àmọ̀kẹ́ Olóríkì mo tún dé lóde òní o, mo tún dé bí ṣe mi ìbà fọ́ba akọ́dá ayé, ìbà fọ́lọ́ra bí ọba tó jẹ́ gbogbo wa ó mọ̀ bẹ́ẹ̀. Ọ̀nàrẹ́bù Tẹ́júmọ́lá o, Ọ̀nàrẹ́bù Tẹ́jú ọmọlá, ilé ló bá wà ní owó òde, ọ̀nà ló bá wà ní owó ọ̀dẹ̀dẹ̀, yàrá ló bá wà ní owó ọkàn lé, mo gbowó ọkàn lé. Ìpè tí mo pè ọ́ lónìí ṣe bí ìpè ayọ̀ ni, mo kí ọ kú oríire. Ọlábísí àyà olóríire ló pè ń kí ọ, ó pè ń kí ọ kú ayẹyẹ ọjọ́ ìbí òní onílọ́lọ́run ọba kò níjà ṣe mọ́. Ọ̀nàrẹ́bù Tẹ́júmọ́lá mo kí yín kú oríire, mo kí yín kú oríire. Ẹ kú ayé ẹ kú ọjọ́ ìbí tòní, ọ̀pọ̀ ló fẹ́ ṣerú èní tí ikú ti gbé wọn gbìn bí iṣu. Àwa dúpẹ́ fọlọ́ra bí ọba tó dá yín sí, ọba tó jẹ́ ìwà, ọba tó jẹ́ ìwà láàyè, ọba tó jẹ́ ìwà láàyè ẹ̀yìn. Ìbà fọ́ba kọ́dá ayé o, Àmọ̀kẹ́ Olóríkì mo ṣèbà fọ́ba ṣẹ̀dá ọ̀run. Happy birthday to you Honorable Tẹ́júmọ́lá, happy birthday to you lọ́lọ́run ọba kò níjà ṣe mọ́. Bẹ́ẹ̀ tí ń lọre lẹ́mọ̀ bọ̀ ọ̀rẹ́, mo pé kórí jẹ́ egbò bí olúgbogbo tí ń gbó, kórí jẹ́ egbò bí olúgbogbo tí rí gbogbo, kórí mọ́ jẹ́ fọjọ́ bí toníkẹ́mọ́ fi ṣàṣe mọ́. Ọdọọdún ní ìsákó ń rúwé, ọdọọdún ní pèrègún yọ, ọ̀tún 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 lẹ́mọ̀ ìyọ̀ lọ́lọ́run ọba. Ọlábísí àyè olóríire ó pè ń kí ibi ológun ẹrú, ó pè ń kí ibi oníwọ̀n fa ọgbọ̀n, ó pè ń kí yín délé. Bàbá ọmọ gbọ́lá hàn ó, bàbá kọ wíyàtú ọmọ oníkúmọ́ olójú, bẹ́ẹ̀ láyà oníkúmọ́ olójú. Bó bá ń lọre ó mọ̀ bọ̀ ọ̀rẹ́, ẹni bá ní ọlọ́kọ mọ́dé mo kò ń lọ onídé bá lọ́lọ́run ọba. Ṣebí wọn lọmọ olówó dúdú, ọmọ olówó dúdú, ọmọ olówó dúdú, ọmọ ajíbọ́sì, ọmọ ajíbọ́sì, ọmọ ajífẹ̀gbèsè rẹ̀, ọmọ òtòkòrò lówù, òtòkòrò lówù, ọmọ òwú kí ń jà kí n rárò, ọmọ òwú kí ń jà kí n rárò. Àwí mẹ́nu kúrò ní tòwú, àwí mẹ́nu kúrò ní tòwú o. Ọmọ ajírí, ọmọ ajírí, ọmọ ajílálẹ̀ sọ, ọmọ ajífọ́ ọjọ́ gbogbo dára bí ìyẹ́gbin, ọmọ arígbálábù wo. Ọ̀nàrẹ́bù Tẹ́jú o, ṣèbọn máa tẹ́ nígboyè, ọmọ asọ̀rọ̀ gboyè náà kó kí àwọn bàbá ti yín. Àtẹ́wọ́ mẹ́wẹ̀ẹ́wá, àtẹ́wọ́ mẹ́wẹ̀ẹ́wá náà mú gboyè nílé àwọn bàbá tẹ̀yìn o. Ẹ̀yin lọmọ olóró òro, ẹ̀yin lọmọ olóró òro, ọmọ olówó òdù, ọmọ olówó lákìtì, ọmọ òwú gbòǹgbò, ọmọ òwú, ọmọ òwú, ọmọ òwú gbòǹgbò. Ọ̀nàrẹ́bù Tẹ́jú o, ṣe bẹ́yìn lọmọ bá ń ṣe mọ́ láǹṣẹ̀ sọ, bí bá wá ṣe mọ́ láṣẹ ń so oge. Ẹ̀yin lọmọ abíyá ní òní màtà, ọmọ ọ̀la màtà, àrè màtà ní òjì àmẹ́ ní òtà lóòwú, ọmọ awúlẹ̀ṣẹ̀ bí alárí, ọmọ wo yíra kọ́ mọ́ bá rẹ̀ ẹrúkẹ́rú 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 àbí lẹ́nu. Kò sẹ́ni tó búrẹ́wà lé bàbá tẹ̀yìn o. Ewúrẹ́ ló búrẹ́wà ní ẹbọ náà fi ń ṣe, àgùntàn ló búrẹ́wà ní ẹbọ náà fi ń ṣe. Bí dídé ènìyàn bá búrẹ́wà lé bàbá yín òrò ní ọgbẹ́ irú wọn lọ. Ọ̀nàrẹ́bù Tẹ́júmọ́lá mo pé lágbára Ọlọ́run ọba, bẹ́ẹ̀ tí ń lọre lẹ́mọ̀ bọ̀ ọ̀rẹ́. Ọlábísí ayé ọlá mo ti jíṣẹ́ tó rán mi, mo pé bẹ́ẹ̀ mẹ́rin ni ẹ ṣàgbọ̀hún erin. Àmọ̀kẹ́ Olóríkì lèmi jẹ̀mí lọ́mọ wọn nílé onírọ̀rẹ́, onírọ̀rẹ́ òbí èrò náà ti bí bàbá tó bí mi lọ́mọ. Mo pé ẹ̀ nífẹ̀ẹ́ yìí ṣòpin lọ́lọ́run ọba.